àṣẹ o àṣẹ o àròlé ni wá o àṣẹ o táǹtàṣù ìta bàbá wa kú bàbá yìí. àwọn àìsèjì ẹ̀fọ́ lónìí wá ṣe ti àná. àṣẹ o tó dá gbogbo tá a bá ti tọwọ́ lé jọmọ ṣe nígbà bá kọ ẹ bá wa kọ lórí obì níbẹ̀ kú obì níbàrún obì níbọn aráyà gbogbo ìpè ìta obì náà là fún yín lónìí. àṣẹ o ẹ má jọ yẹ ẹlẹ́fún wa. àṣẹ o ó yá. ẹ bá ga. Ilé ẹlẹ́fún àwọn ọmọdé wọn fi kíní ìbí wa o. ọyàn àkọsí ọ̀dọ́ ìta rẹ̀ o. Báṣẹ. Àyọ̀ká ọ̀dọ́ ọmọ pàlà olùkọ́lé tó tẹ́ mọ́ lórí ìjọba ní Fàdàlàdé yìí ọ̀dọ́ nìkan ṣe tó ti múlẹ̀ kó owó gbogbo tí wọ́n múlẹ̀ ọ̀nà sórí lọ. Ìbá yín o. Obì wárẹ̀ obì níbẹ̀ kó obì níbàrò obì níbọ̀ máa ráyè abojú pété kẹ́ bá wa bẹ́ fún kẹ́ bá wa bá wọn. Àjogún burúkú kẹ́ bá wa bẹ́ o. Fún mi ní àbá. Yọ̀yàn. Ìwà rẹ̀ o. Ìwà gún ìwà kò. Ìwà wọ ọ̀bàjẹ́. Kò sì sọ ìwà yìí rédé fún wa. Ọ̀kan. Gbogbo tá a wá sọ pátá. Ó wá kọ́ ọ̀kọ́ ká fọkànbalẹ̀. Àkíkà. Àjòjòjò. Yọ̀rọ̀ àlọ́. Àmọ̀rẹ́ o. Wígbẹ̀rẹ̀ àṣẹ̀gbẹ̀rẹ̀ mọ́ wígbẹ̀rẹ̀ àṣìṣẹ́gbẹ̀rẹ̀. Èyí orí fọ́gbà lọ́gbà àgbà. Èyí orí fọ́gbìyàyà sàádọ́ta nínú ògo. Ìrànwọ́ òkò kẹ̀kẹ́. Abíámọ̀ òkò gẹ́lẹ́ oṣù. Ọ̀nàmọ́ná tẹ́lẹ̀ òkò Ṣàngó ló dúdú. Èrè òní kan sólókù lẹ́nu. Ọ̀nàmọ́gbà òkò lé òní Ṣàngó. Ẹgbẹ́ òní kan lẹ́nu rẹ̀. Yàrá òde èkó ọ̀rọ̀ ìṣẹ́ àárọ̀ òde èkó. Wọ́n bá yí. Ní ìbá kò ní kẹ́mọ́ tẹ́lẹ̀ ẹbí lẹ́yìn kalẹ̀. Àti fi kalẹ̀. Àmì ẹ̀kọ́ ni mo mẹ́rin pé eléyìí yọ wà nílẹ̀. Ẹ̀kọ́ ni ẹjẹ́ kí wọ́n máa fi lérí lọ kẹ́lẹ́ yọ wà ní ọ̀dọ̀ yẹn. Ìbá kò ní kẹ́mọ́ tẹ́lẹ̀. Bàbá náà máa gbélé gbàgbà bá yọ padà tó láàrin ìbá yọ padà láàrin. Ìjọ sí ìrọ̀rùn máa bí wàá kò forí kẹ́mọ́ tẹ́lẹ̀. Ẹgbẹ́ sọ́kẹ́. Àwọn bíbí ilẹ̀ fídíò sí ilé ọba kan. Jẹ́ kálukú wá sí lẹ́yìn ìbẹ̀bọ̀ ìjẹ́ o ẹjọ́ fẹ́ ẹjọ́ dà èèwẹ̀ kan látàárọ̀. Ọ̀dọ́ Àkíkà. Ó fídíò. Ẹ má jà sọ́dọ̀ bàbá jẹ́ àwọn Àbọ̀rẹ́ gbogbo olóò.